are the one the Lord has chosen. You are the one the Lord has blessed. We rejoice with you all your days. Long life and prosperity. It is a sign of God's grace that is seen all around you. The grace of God has no expiry days. You will rejoice for the rest of your life. Adéfúnkẹ́ aya Sámú dákun mọ́ bọ̀ ní gbàgede kan wá jíjó ọpẹ́. Ìwọ lẹni Ọlọ́run ọba fẹ́ o. Òní ọjọ́ ìkíní oṣù kọkànlá ọdún níṣàyájọ́ ọjọ́ tó kọ́ bó omi ayé. Ọkọ rẹ ló ní mú ọbọ̀ ní gbàgede. Olówó orí rẹ̀ Pastor Moses Asamo. Ó ní kí n wá kí òdòdó ẹlẹ́rìn dòdò tí kò dòre bí dòdò bire ló kan àyà òun. Ó nítorí bí Adéfúnkẹ́ ti dára nílé ó ló tún wùyí láwùjọ. Obìnrin oníwà rere wá ní mò ń ké sí o. Aya Sámú ọmọ wọn lóṣogbo òrò kí ọmọ àṣàlà. Èsúrú bàbà ni wọ́n jẹ̀sùn lóṣogbo. Èsúrú ni wọ́n jẹ̀sùn lóró kí bí mo bá wá kí i. Àrò bẹ́ẹ̀ lóṣogbo lóṣogbo wù mí. Ọ̀ṣun bẹ́ẹ̀ lóṣogbo lóṣogbo wù mí. Àtọ́jà ń bẹ́ẹ̀ lóṣogbo lóṣogbo wù mí. Ọmọ àrè ò pẹ́tà àrè pẹ́tà wọ́n gbà á. Bí àrè mi bá pẹ́tà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ mo ṣe gbà á lọ́wọ́ mi. Ìyá tóbi wọn ni mò ń ké sí o. Ìyá Ìṣọ́ Olúwa. Ìyá Emmanuel Jáwárelé olówó orí rẹ̀. Ọmọ Ìkẹ́rẹ́ òye lulẹ̀ àjò lágùn. Ọmọ olókè méjì takọtabo. Òkèrú yọ̀yọ̀ kí mi yá fọ́nà o. Òkè parapọ̀ hàn sọ́ra níta. Ọmọ àbágbà ní èyí gbà ní àgbágbá fìàfìà alápá fàárí. Ọmọ ọ̀rán tí wọ́n gbà gbẹ́rẹ̀. Ọmọ ilé oúnjẹ ìwúre. Ọmọ ọlọ́dún ìjọ mẹ́jọ mẹ́jọ. Ọmọ amíkórè ìdíṣu ọ̀bùtù. Ọmọ apàgbò ṣọ̀ṣẹ̀ ọmú màlúù ṣọdún ìgbàgbọ́. Ọmọ ajíbólùgbàlà sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Àṣeyí ṣàmọ́dún o Adéfúnkẹ́ aya Sámú. Kò wá sí bọ́ọ̀sì pẹ́ láyé tó. Ọmọ ní báwọn kí oníṣòro lórúkọ